ọ̀gá fún àkókò ilẹ̀kùn sí. Jésù àyàn lógo fún oore ọ̀fẹ́ ńlá. Àkókò fún ìmọ́lẹ̀ rẹ tó tàn lórí ayé wa. Wọ́n fún ààbò rẹ tó dájú ní gbogbo ọ̀nà ẹ̀sẹ̀. Ẹnu ọ̀nà ìṣọ́lẹ̀ gba ọpẹ́. Wọ́n tó pẹ̀ nípa àtàgbára àyàn lógo láàárọ̀ yìí fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé ẹnìkankan. Fún ìyanu láti wọ́n fi hàn. Fún àwọn láti wọ́n lọ́run ló fi dára. Ní ayé ẹnìkankan ẹni mọ̀ ìṣọ́lẹ̀ gba ọpẹ́. Olùgbàlà gba ọpẹ́, olùgbàlà dáyé. Ọba láàárọ̀ yìí. Father, visit us, O God. Manifest your power. Orúkọ rẹ ẹnìkankan. We thank you, God. You are senior logo. Hallelujah Christi. Our army. Eka dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. We show. Eka dúpẹ́ fún oore ọ̀fẹ́ náà. Ìtura fún wa. Eka dúpẹ́ fún owó agbára rẹ̀ lórí ayé wa sẹ́. Méjì ṣoṣo. Méjì ṣoṣo. Méjì ṣo àyàn. Méjì ṣo àgbé ọ̀gá. Jésù àfọpẹ́ fún ọ. Dúpẹ́ lágbára náà. Wọ́n olùṣègùn olùdáǹdè ayé wa. Let's lift our voice and just begin to exalt the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Lord, we thank you. Ọlọ́run àyàn. Lord, we worship you. Ọlọ́run àgbé ọ̀gá. Lord, we exalt you for the journey of our life. Ọlọ́run a dúpẹ́ fún ìrìn àjò ayé wa. Thank him. Thank him. Thank him. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Irú oṣù. Ọlọ́run sórí oṣù. Ọlọ́run sórí àgbé ọ̀gá. Ọlọ́run sórí àfọpẹ́ fún. Ọlọ́run sórí àyàn lógo. Àyàn fún oṣù. Olùgbàlà oṣù. Olùgbàlà oṣù. Olùgbàlà àyàn. Olùgbàlà àfọpẹ́ fún. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé Jésù ṣe. Lórí ayé wa oṣù. Lórí ayé ọmọ oṣù. Lórí ilé wa oṣù. Olùgbàlà máa ṣe. Olùgbàlà oṣù. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Èyí tí Ọlọ́run fún wa. Ẹ ká dúpẹ́ fún àǹfààní. Ìtarí pàtàkì Ọlọ́run. Oṣù. Olóòṣù. Ọlọ́run àyè ọdún kan. Ọlọ́run àgbé ọ̀gá. Ọlọ́run àfi ọpẹ́ fún. Ọlọ́run àfi ìyìn fún. Dúpẹ́ lọ́wọ́ kábíyèsí yìí. Kábíyèsí tó pọ̀ nígbà tá a gbára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fún oore tí Ọlọ́run ṣe. Fún oore Ọlọ́run lórí ayé wa sí. Fún oore Ọlọ́run lórí ilé wa. Fún oore Ọlọ́run ní ọ̀nà wa. Olùgbàlà oṣù. Olùgbàlà oṣù. Olùgbàlà àyàn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him for the journey of our life. Thank him for the grace. Thank you for the love of God. Thank you for your spirit in our life. Ẹ ká dúpẹ́ fún ẹ̀mí rẹ̀ nínú ayé wa. Olóòṣù. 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 Lift a voice, bless him. Ẹ ká sọ fún push. Ẹ ká sọ push alágbára kan ṣù. Jésù ṣù. Jésù ṣù. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé rẹ̀ dàrú. Ọba tí òjòjú tì wá. Thank him, exalt him, magnify him. Show your love and your thanksgiving to him. Ẹ ká dúpẹ́ oore gbogbo oore tí Ọlọ́run ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Ọlọ́run gbà ló máa ṣe. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Thank him.
dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ ká dúpẹ́ ká fẹ̀mí ìmúre hàn ẹ ká fẹ̀mí ìmúre hàn Jésù ṣe Ọlọ́run ṣe ẹ jẹ́ ká inú dídùn ìyọlú arákùnrin náà ó ní àìsàn lára ìdí tó fi yan Ọlọ́run yẹn ọba tó jẹ́ kí ara rẹ̀ bá ọjà gbogbo ló ti tà tán gbogbo tó ti ló tà tán pápátá bẹ́ẹ̀ ni ìnira wà lára ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọba tó fi yẹn ṣe ọ́ tó bá fi ṣe èèyàn kí lèèyàn fẹ́ ṣe sí Ọlọ́run ìdí tó fi yan Ọlọ́run nìyẹn o dúpẹ́ Jésù ìfòrè ọ̀fẹ́ yìí Jésù ṣé o Ọlọ́run ṣé o ọba tó jẹ́ kí àlàáfíà mi sọnù ẹni tó wà lálàáfíà lóun fẹ́ ṣiṣẹ́ o ẹni tó wà lálàáfíà lóun fẹ́ ṣe ohunkóhun tí yẹn fẹ́ ṣe torí àlàáfíà yẹn ni ọba tó jẹ́ Sátánì gbà lọ ẹkún mọ̀ pé Sátánì olè náà ni ara rẹ̀ náà ń gbà àlàáfíà yẹn lọ́ba tí òjò gba tiẹ̀ lọ ọba tó jẹ́ káyé sọ ọ Jésù ṣe ọba dúpẹ́ o ṣe Jésù ṣe mo mọ rírì orí rẹ Alpha Omega ọwọ́ rẹ dà
tọ́ sí o. Bàbá ayérayé ìwọ nìkan lógo tọ́ sí o. Bàbá bóyá lórí ọmọ àpàwò omega alágbára gíga àfà ṣe bàbá omega ìwọ nìkan lógo tọ́ sí o. Bàbá ọlọ́run mi ìwọ nìkan lógo tọ́ sí o. Bóyá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ àfà ṣe ọlọ́run omega abániṣe àfà omega kábíyèsí ìwọ nìkan lógo tọ́ sí o. Bàbá orí ilé wa ìwọ nìkan lógo tọ́ sí o. Bàbá pápá dúpẹ́ lọ́wọ́ ọlọ́run tó gbà ọ́ lọ́wọ́ ewu gbogbo ó ṣe bàbá lórí ọmọ lórí aya ó ṣe lórí ara àwa ó bóyá ó yá fún àlàáfíà tó fún wa bàbá fún oore ọ̀fẹ́ ìwà láàyè Olódùmarè àwọn ọgbà wa ìran wa àmọ́ oore rẹ lórí ayé wa ni o Olódùmarè bàbá mi o. Bàbá ìwọ nìkan lógo tọ́ sí o. Bàbá ìwọ nìkan lógo tọ́ sí o. Ó yá dúpẹ́ àbá ó ṣe bàbá omega ọlọ́run àbá omega ó ṣe ìwọ nìkan lógo tọ́ sí o. Bàbá ó yá ìwọ nìkan lógo. Ìwọ nìkan lógo tọ́ sí o. Olódùmarè sọ ìwọ nìkan lógo tọ́ sí o. Bàbá ó ṣe ọ ìwọ nìkan lógo tọ́ sí o. Ó ṣe ìwọ nìkan lógo tọ́ sí o. Lórí iṣẹ́ mi o ìwọ nìkan lógo tọ́ sí o. Bàbá lórí òkú ìwọ nìkan lógo tọ́ sí o. Gbọ́ ọlọ́run ọba tó fún láǹfààní yìí ní ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ̀ sọnù mọ́ ọ lára ọba tí ò jẹ́ káyé fìnira mú ọ Jésù ṣe ẹni tó kú sọ̀rọ̀ nínú òkú rò tẹ́tẹ́ òun kàn rí pé nǹkan kan ń ṣe òun lára ni kó tó mọ̀ báyìí ó ti di nǹkan. Gbọ́ lọ́wọ́ ọlọ́run yìí Jésù ṣe o. Gbọ́ lọ́wọ́ ọba tó fún ọ láǹfààní yìí ọlọ́run ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe mo fìyàn fún ọ mo yàn ọ́ mo yàn ọ́ mo yàn ọ́ mo yàn ọ́ ẹ̀wọ̀ yóò ayọ̀ ọlọ́run wa o lórí àánú rẹ̀ o yóò láláì. Tí ọ̀pọ̀lọpọ̀ bá ro tí a bá ro tẹ̀lé mi a ó máa yíra fún ọrùn kò sí ìdájí náà ṣe fún ọ lọ. Èèyàn á yíra níwájú ọ kí ni alákùnrin fẹ́ lọ́rùn fà ó fẹ́ bọ́ lọ́rùn mú. Ẹ̀wọ̀ yóò ayọ̀ o ọlọ́run wa o lórí àánú rẹ̀ o dúró lálá. Ẹ̀wọ̀ yóò ayọ̀ ọlọ́run wa o bàbá lórí àánú rẹ̀ dúró lálá. Óyá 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 ẹ̀wọ̀ yóò ayọ̀ ọlọ́run wa o lórí àánú rẹ̀ dúró lálá. Ẹ̀wọ̀ yóò ayọ̀ ọlọ́run wa o bàbá mi lórí àánú rẹ̀.
ṣàánú ayé rẹ ni ẹ̀rù yóò ayọ̀. Ọlọ́run wa o, torí ìyanu rẹ̀ dúró lálá ó dúró ẹ̀rù yóò ayọ̀. Ọlọ́run wa o, torí ìyanu rẹ̀ dúró lálá ó dúró. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìsàn. Ọlọ́run fẹ́ ọkàn tó mọ̀ ọ́ lórí ohun gbogbo. Mo fẹ́ kó dúpẹ́ fún àlàáfíà tó ní. Mo fẹ́ kó dúpẹ́ fún ìpèsè Ọlọ́run lórí ayé rẹ̀ ní ìdúṣẹ́. Mo fẹ́ kó dúpẹ́ ohun gbogbo tọ́lọ́run ṣe nínú ayé rẹ̀. Bóyá ẹ̀rù yóò ayọ̀. Ọlọ́run wa o, torí àánú rẹ̀ yóò bóyá ẹ̀rù yóò ayọ̀. Ọlọ́run wa o, torí àánú rẹ̀ yóò lálá. Torí àánú rẹ̀ o bàbá dúró, ó dúró Olódùmarè torí àánú rẹ̀ dúró. Ó dúró lórí ọmọ torí àánú rẹ̀ dúró. Ó dúró lórí iṣẹ́ rẹ̀ torí àánú rẹ̀ dúró. Ó dúró lórí ire rẹ̀ torí àánú rẹ̀ dúró. Bàbá óyá torí àánú rẹ̀ dúró. Bàlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tó ṣàánú fún ọ. Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun lórí ayé mi. Thank you, Father. Jésù. Jésù. Jésù mà ṣe lórí ayé mi. Ọlọ́run mo gbé ọ̀gá lórí ayé ọmọ. Thank him. Thank him. Ọba tí ò jẹ́ kí àgọ́ ara rẹ̀ bá ọjà. Ẹni tó bájà kí ló ṣe láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ọba tí òjò dààmú. Ọba tí òjò dààmú. Ọmọ Ọlọ́run dúpẹ́, ó dá kí n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dá kí n fi ìyàn fún Ọlọ́run yìí. Ọlọ́run fẹ́ ọkàn tó mọ́ orí. Ọkàn tí Ọlọ́run fẹ́ nìyẹn o. Olúwa fún mi kọ́. Olúwa ṣe fún mi. Olúwa dá mi lọ. Ìyẹn nìkan kọ́ lọ́lọ́run ń fẹ́. Ọkàn tó ronú jìnlẹ̀ dáadáa, tó wọ̀ tó wò sí. Olúwa mo dúpẹ́ o. Olúwa mo dúpẹ́ o. Olúwa mo dúpẹ́ o. Olúwa mo dúpẹ́ fún oore tó ṣe fún mi. Mo nígbàgbọ́ pé you are trusting God for more. Mo lérò pé I know you are believing God pé Ọlọ́run ṣe lè tó lọ ní. Ṣùgbọ́n I want you to thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Ọlọ́run ìyanu máa ṣe. Ọlọ́run mi ò máa ṣe o. Thank him for grace. Thank him for the love of God. Thank for the blessing of God over your life. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Màtẹ́ kalabasan tó lè máa. Lukrendo son tó lè mẹsẹ̀ ń kẹlẹ̀ bọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjò yóò tì ọ́. Ọba tí òjò káyé gba aṣọ lára rẹ̀. Ọlọ́run mi ò ṣe o. I thank you. I honor you. I bless you. Mo dúpẹ́, mo yàn ọ́ ni. Mo yàn ọ́, ìwọ apáta yáyé. Ìwọ ibi ìsádi agbára mi. Ó yẹ màmá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjò ojú tì ọ́. Ọlọ́run ò ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mi mo mà sọ pé ó ṣe o. Ẹlẹ́dàá mi mo mà sọ pé ó ṣe o. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn. Mo ronú jinlẹ̀ o. Mo mà sọ pé ó ṣe o. Bẹ́ẹ̀ kó ronú jinlẹ̀ ni. Mo ronú jinlẹ̀ o. Mo mà sọ pé ó ṣe o.
dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí, fún àǹfààní ńlá fètò tó ní fún ayé mi. Ọba tí ò jẹ́ kó gún borí rẹ, ọba tí ò jẹ́ bí ọ̀tá ṣe rò ó. Ọ̀tá rò jù bẹ́ẹ̀ lọ, ohunkóhun tó bá ń gbó tu lọ́wọ́lọ́wọ́. Ọ̀tá rò jù bẹ́ẹ̀ lọ, ọ̀tá fẹ́ kó dojú délẹ̀ yányányá ni. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kéèyàn rí ṣà, ọ̀tá ò tiẹ̀ fẹ́ kéèyàn rí mú. Ṣùgbọ́n Ọlọ́run yìí ní agbára, ó pọ̀ nípa agbára, ó ba ìmọ̀ta yẹn jẹ́ bí ọ̀tá ṣe rò kò jẹ́ orí bẹ́ẹ̀. Ó bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé fún oore tó ṣe fún mi. Dúpẹ́ fún oore tó ṣe fún ọ. Báyé ṣe fẹ́ kó rí o bẹ́ẹ̀ kọ́ lórí o. Ayé ti fẹ́ kó dojú délẹ̀ ni. The enemy want those things to allow our life to be removed totally. But the grace of God is upon our life. The mercy of God is abound over you. Lift your voice and give that praise to Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Exalt the name of Jesus. Dúpẹ́ fún orúkọ Ọlọ́run yìí. Ọlọ́run ò ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa yẹ ká sọ fún Ọlọ́run. Tábà níbi tá a ti ṣẹ̀ sí, kí Ọlọ́run kó dáríjì. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀, kó wẹ gbogbo àbàwọ́n. Ẹ sọ fún Ọlọ́run aláì, in any way that I have sinned against you. Bí mo bá ti dẹ́ṣẹ̀ sí ọ bàbá, ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì mí. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì mí. Ẹ sọ fún Ọlọ́run aláì, Jésù dáríjì mí. Ẹ sọ Ọlọ́run, bàbá bí mo ti ṣẹ̀ sí ọ. Olúwa dáríjì mí. Ẹ̀jẹ̀ Jésù màkàlàbà sótòlé màkàlàbà túkàlàbà. Ẹ pe orúkọ Jésù, the Lord God of heaven to forgive. Bàbá bí mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, má ṣẹ̀ sí ìṣe rẹ bàbá. Somebody ask the Lord for God's forgiveness. Ẹ bẹ̀ lọ́wọ́ Jésù. Bàbá bí bá ti ṣẹ̀ sí, ìta ẹ̀ṣẹ̀ ni. Àmì ìṣẹ̀sọ́ Ọlọ́run. No, there's nothing like that. We sin against Him at all time. Gbogbo bàrà máa ń dẹ̀jẹ̀ sí. Àmì ìṣẹ̀sí, àìṣẹ̀sí. Ẹ ká pe orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa dárí àṣírí èmi jì mí. Ẹ sọ fún Ọlọ́run. Ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi lónìí. Olúwa fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Let the blood of Jesus wash me. Purify my heart. Sanctify me. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ọ̀nà mi lónìí. Kó wẹ gbogbo àbàwọ́n mi. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa dáríjì mí. Ẹ sọ fún Jésù, dáríjì mí, ṣàánú fún mi. Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí ẹlẹ́ṣẹ̀ yìí. Dáríjì mí. Olúwa dárí àṣírí èmi jì mí. Jésù, dáríjì mí. Ask the Lord. Somebody, let's confess our sin. Let's ask the Lord to forgive every sin, every iniquity, all trespasses, all transgression before the Lord. Gbogbo àṣírí, gbogbo ìwà èyí tí ò fi ògo fún Ọlọ́run. Ask the Lord to forgive. Ask the Lord to wash away. Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Wash it away, O God. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wọ̀ ọ́ lọ́wọ́lọ́wọ́. Let the blood of Jesus purify your heart. Purify your spirit, soul and body. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ àṣírí gbogbo. Kó wẹ̀ gbogbo àbàwọ́n nù. Olúwa gbà mí. Olúwa gbà mí. Ask the Lord to save you right now. Olúwa gbà mí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa gbà mí. Olúwa gbà ayé mi. Ask the Lord to save you. Olúwa gbà mí. Olúwa gbà ayé mi. Ẹ pe orúkọ Jésù. Pé kí Ọlọ́run kó gbà ọ́. Kẹ́ni máa ń sọ̀rọ̀ kó gbà ayé rẹ lónìí. Ọlọ́run lanu gbàdúrà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa gbà mí. Olúwa gbà ayé mi. Olúwa gbà ọkàn mi.
ẹ porúkọ Jésù. Olúwa gbà mí, Olúwa gbà ayé mi, Olúwa gbà mí, Olúwa gbà ayé mi. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run rẹ kí Ọlọ́run kó gbà ọ́, kí Ọlọ́run kó gba ayé rẹ lónìí. Wọnú ọkàn mi wá. Somebody pray kí Ọlọ́run kó wá ṣe ìṣàkóso ọkàn mi. Tell the Lord to begin to direct your path. Olúwa ṣàkóso ọkàn mi látòní lọ. Olúwa ṣàkóso ìṣe mi. Olúwa ṣàkóso ìwà mi. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. That God begin to lead you. Olúwa bẹ̀ sí darí mi lónìí. Ó ní àwọn tí a ṣamọ̀nà. Kàdálàbàsó tó lè máa kàtàyàbà. Olúwa bẹ̀ sí ṣamọ̀nà mi. Begin to direct my path. Ẹ sọ fún Ọlọ́run látòní lọ darí ọkàn mi. Ẹ porúkọ Jésù. Olúwa darí ayé mi láti sísìn lọ. As the Lord God of heaven begin to lead you. Olúwa bẹ̀ sí darí ọkàn mi. Begin to direct my path. Olúwa bẹ̀ sí tọ́ mi sọ́nà. Olúwa tọ́ mi sọ́nà ní ọdún yìí. Ask the Lord to lead you. Nínú ọdún yìí, Olúwa tọ́ mi sọ́nà. Tọ́ mi sí ọ̀nà. Ask the Lord God of heaven to lead you. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa darí ọkàn mi. Olúwa darí mi lónìí. Begin to lead me. In Jesus' name. You pray. I want to pray that prayer one more time. Ẹni tí Ọlọ́run bá tọ́ sọ́nà ló máa ṣe o. Ẹni tí Ọlọ́run bá tọ́ lọ́nà rẹ̀ láyé kò ní dààmú. Kí lèèyàn fẹ́ dààmú fún? Bàtọ́ Ọlọ́run bá gbé kéèyàn dìde lọ ṣe nǹkan báyìí. Gbogbo nǹkan tá à ń gbàdúrà, ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń gbàdúrà fún, ìtọ́ni Ọlọ́run náà là ń béèrè fún. Olúwa tọ́ mi sọ́nà, lọ́jọ́ kò sí ibi báyìí o. Ibi báyìí ni kò, nǹkan báyìí ni kò lọ ṣe. Á mú ayé rọrùn lọ́pọ̀lọpọ̀ nígbà tí èèyàn bá mọ ìgbésẹ̀ tí yẹ kí gbé láyé. Ọ̀pọ̀lọpọ̀ tó wá kí ni màá ṣe lọ́dún yìí? Olúwa bá wà ṣe o, Olúwa bá wà ṣe o, Olúwa àìmọ̀ kankan ó máa ń mú ìrẹsì wá. Ìgbà tó lọ́ọ́ bá ní dìde, èèyàn dìde lọ báyìí ní báyìí, sọ fún ẹni báyìí nǹkan báyìí, lọ ṣe nǹkan báyìí, bísínẹ́sì báyìí, bó ṣe rí bọ́rọ̀ bá ṣe rí báyìí, nǹkan ni kò ṣe. Ọmọ báyìí sọ kọ́ ọmọ yẹn lọ ṣe eléyìí. Ọkàn Olúwa balẹ̀. Bí èèyàn ṣe ń ṣe, èèyàn sì rí ìyanu. Ẹ porúkọ Olúwa tọ́ mi sí ọ̀nà ọdún yìí. Ṣàkóso ayé mi. O fẹ́ lọ ní wọn lọ jókòó lọ. And you begin to see God want to die as a shepherd. He want to be to us. Remember, we are sheep. He is the shepherd of our life. Olùdarí ayé wa. Kò sí shepherd tó fẹ́ ṣọ́ọ̀tì. Ó fẹ́ ṣòwò géènì ni. Òun náà ni Ọlọ́run. Ọlọ́run fẹ́ ṣòwò géènì. Láti jogún wa. Ó fẹ́ jogún ayé wa. Ó fẹ́ ṣòwò géènì. Ẹ wá orúkọ yìí. Olúwa darí ọkàn mi. Lead me. Darí ìbínú ọdún yìí. Ẹ porúkọ Jésù. God begin to lead me. Olúwa darí ọkàn mi. Ẹ porúkọ, ó ní ìwé hear a voice behind you. Á gbóhùn ní ẹ̀yìn wa. This is the way. Ó ní ọ̀nà rèé. Ẹ wá pé Olúwa darí mi. Darí ayé mi. Darí ayé mi lọ́dún yìí. Nínú àdúrà darí mi. Ní orúkọ Jésù begin to lead me. Ẹ darí mi látòní lọ. Ẹ bẹ̀ sí darí mi. Ní orúkọ Jésù ẹ gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run Ísírẹ́lì kó bẹ̀ sí darí ọkàn rẹ̀. Nípa tó kó prada sékèrè kápáyàbá. Mazoko tó lè máa ká nílẹ̀ kápá. Ẹ orúkọ Jésù. Let God begin to lead you. Let God begin to lead you. Ẹ sọ fún Jésù dáadáa pé ẹni máa Ísírẹ́lì kó bẹ̀ sí darí ọkàn rẹ̀. Ẹ sọ fún Jésù kó bẹ̀ sí darí ayé rẹ̀. Ẹ sọ fún Jésù kó bẹ̀ sí darí iṣẹ́ rẹ̀. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa darí ọkàn mi. Olúwa darí ọkàn mi. Olúwa darí ayé mi. Ó yá màmá. Ẹ gbàdúrà, ẹ sọ fún Jésù. Olúwa darí mi láti lọ. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa darí ọkàn mi. Olúwa darí ayé mi. Ẹ pọ orúkọ Jésù. Pé kí Ọlọ́run kó bẹ̀ sí darí rẹ̀. Pé kí Ọlọ́run kó bẹ̀ sí darí rẹ̀. Nínú ọdún yìí, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa pé orúkọ gbogbo agbára tí ń darí ìmọ̀rìbòrìbó. Gbogbo agbára tí ń mú ìdààmú wá. Bàtí gbogbo ẹ̀tọ́ arákùnrin ó bà mí lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ó ní òun lọ síbi tó òun lọ tọ́pù òun lọ gbogbo ẹ̀. Wọ́n pé orúkọ gbogbo agbára tí ń darí ìmọ̀rìbòrìbó. Every power that is directing your life. Gbogbo agbára tí ń mú ìdààmú wá. Gbogbo agbára tí ò fẹ́ tó ọkàn balẹ̀. Gbogbo agbára tó nígbà kan sí kan ni.
lórúkọ Jésù. Ìwà agbára yìí tẹrí ẹ̀ bá bàbá, agbára tó fẹ́ kí n láyọ̀ yẹn, agbára tó fẹ́ kí n ní àlàáfíà ní àgọ́ ara yẹn, agbára ló bẹ arákùnrin yẹn já o. Ẹ pe orúkọ Jésù. Ó sì bẹ̀rẹ̀ jọ eré ló pé ó bẹ̀rẹ̀ wẹ́rẹ́ ni eré kí n kọ̀ tó sọ̀rọ̀ dọ́ kí n jẹ́ kara mi ara ń kọ̀ sí bákan ló di nǹkan owó ni ò tí ì ná. Gbogbo agbára tí ń darí ìmírí gbogbo, gbogbo that power that is disturbing my life, that power that is causing that trouble, that power, gbogbo ìṣe yẹn kó di asán. Olúwa bàjẹ́, bàbá náà jẹ́, bàbá náà jẹ́, bàbá náà jẹ́. Ẹ pe orúkọ Jésù, bàbá náà jẹ́, ní orúkọ Jésù, bàbá náà jẹ́. Ó yẹ gbàdúrà kí Olúwa kó bàbá náà jẹ́, kó Olúwa kó sọ agbára náà dòṣù, agbára náà di òfò. Gbogbo agbára tí ń darí ayé mi ríboríbo ní orúkọ Jésù, agbára náà nínú àdúrà yìí, agbára náà, agbára yẹn bàbá, Olúwa tẹrí agbára náà bá. Ẹ gbàdúrà gbogbo báyìí tí ń dààmú ọkàn mi, tí ń dààmú ayé ọmọ mi, agbára yẹn, gbogbo ìṣe òkùnkùn yẹn, gbogbo ète òkùnkùn yẹn, gbogbo àbá òkùnkùn yẹn ní orúkọ Jésù, èyí tí ń darí ayé mi, nínú èyí tí ń dààmú ọ̀nà mi ní orúkọ Jésù, èyí tí ń dènà ògo ní orúkọ Jésù, èyí tó ní òun ò ní gbọ́, òun ò ní gbà fún ìṣeré mi, agbára náà ní orúkọ Jésù. Gbúà dùà orúkọ Jésù Kristi. Olúwa wẹ́ kúrò, Olúwa nínú àdúrà iṣẹ́ ọ̀tá mi ní ọwọ́ iṣẹ́, ọ̀tá elénìní, ọ̀tá àyàn àti ayé ẹni. Fẹ́ kó Olúwa ṣí ní ọwọ́ iṣẹ́ lónìí o. Ọlọ́run ṣí Fáráò ní ọwọ́ iṣẹ́, ó dà àwọn ọmọ Ísírẹ́lì, ó dààmú wọn lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run ṣí Sọ́ọ̀lù lọ́wọ́ iṣẹ́, níbo ni kò lè Dáfídì dé. When you look at many scriptures, Dáfídì ó sọ Ọlọ́run gbà mí lọ́wọ́ ogun tó jù òun lọ yìí, ogun yẹn jù lọ bá ní. Wọ́n lè kiri ní pé ẹ mú bọ̀ yẹn pàdánù. Ibi tẹ bá ti ní mòlòdì lópin tó bá lè bá wọn pa àgàn wá fún kan. Ẹ wá bá àwọn àṣẹ tara ma. Bó ṣe ń bàjà ní ẹ̀mí ní ń bàjà lójú níbo ni kò dédé. Ó lè dé chọ́ọ̀chì, ó lè dé ọ̀dọ̀ priest, kò bá ó tún pa gbogbo priest tó wà bẹ́ẹ̀. Mo ní o tún bá bọ̀ ìṣe, mo ní kó fẹ́ kú ṣá. Mo ní kí bọ̀ ìkú olófẹ́ gbà níbo. Ó tún sọ ó lè dórí oyè yìí, ìwọ bọ̀ yìí ò lè débì. Ṣùgbọ́n tó gbé Dáfídì, ó ní ọkàn rere, ó sì ní ẹ̀mí Ọlọ́run, ó borí ẹ̀ o. Ó mọ̀ pọ̀ táwọn ni, òun ní privilege láti pa, bó tó rí pé ẹni àmì Ọlọ́run ti yàn sọ́tọ̀, òun ò gbúdọ̀ pa. Ọ̀pọ̀lọpọ̀ ẹni àmì Ọlọ́run náà lè ṣe, ṣùgbọ́n ó ní bí èèyàn ṣe máa ń sọ o. Ó ní bí èèyàn ṣe máa ń sọ. Pásítọ̀ ẹ má sọ yẹn náà, ó ní bí èèyàn ṣe ń sọ o. Ọ̀pọ̀lọpọ̀ ogun tó wà ní ayé ẹ̀ tó lóhun tó sọ ni o. Ìyà yẹn wà lọ́tọ̀, Ọlọ́run á fi àjẹ àmì oró yẹn náà o. Ẹ̀pọ̀ Ọlọ́run kì í fi àjẹ pásítọ̀ àìmọye ànàbàjẹ́. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìwọ tó o máa ń sọ yẹn pé olóò máa ń sọ yẹn, Ọlọ́run náà ń wò ó, ó ń wo olúkálùkù náà. Ok, èmi náà dánwò náà wò, má wọrí, máa rí bó ṣe máa ń dùn ẹ̀ dáadáa. Hallelujah, máa rí. Torí Dáfídì ó mọ àmì oró Ọlọ́run, so ó ní má dánwò ló jẹ́ bẹ́ẹ̀. Tó bá kẹ́ kó pa Sọ́ọ̀lù, Ọlọ́run kan bínú sí i. Ó fi ìdájọ́ yẹn sí ọwọ́ Ọlọ́run pé Ọlọ́run sì yanjú ẹ̀. Ọlọ́run ló yanjú ẹ̀. Ọlọ́run mú Sọ́ọ̀lù kúrò lójú ọ̀nà. Ìgbọ́n Dáfídì pé láéláé kò ṣọwọ́ òun o, tó mọ ìjìyà rẹ̀ pé ẹni tó lóun ti yọ sọ́tọ̀ kó wá kọ̀ mú kó ń pa. Àwọn sọ pé Ọlọ́run ti fi ọ̀tá ẹ lé ẹ lọ́wọ́ báyìí, kọ fún ní àdá lórí kó kú dànù ni. Even though ó rárá gé aṣọ ẹ̀ kó lè mọ̀ pé bàbá mo rí ọ, bàbá ẹ̀rí ọkàn tó mú bó ṣe kí ni ẹ̀rí ọkàn mú. Ẹ wá sọ pé Ọlọ́run sọ pé ẹni bí ọkàn wọn ní àpótí. Kò yẹ torí pé gbogbo ọkàn tó ní sí Ọlọ́run lọ́lọ́run sọ pé ẹni bí ọkàn wọn ní. Torí ọ̀nà tó fún Ọlọ́run ni pé mi gbọ́dọ̀ ṣe ẹni Ọlọ́run lélẹ̀ mi gbọ́dọ̀. Ọ̀fun gbẹ gbà kan, ọ̀fun gbẹ gidi gan, kò ló ó fẹ́ mu omi báàgì. Àwọn ìwà sọ pé kí n lọ bẹ́ẹ̀ pọn mi yẹn wá,
ẹ ṣúọ̀ máa lọ pọ́n mi wá ó bá lọ sí Philistine láti pọ́n garrison of Philistine láti pọ́n omi yẹn àwọn èèyàn risk life wọn lọ láti pọ́n omi àwọn agbó omi yẹn dé ó láíláí ò gbọ́dọ̀ mú kí ló dé mi gbọ́dọ̀ mú ni ẹ bọ́ sọ pé wọ́n fún gbẹ ẹ lọ risk life yín torí pé kémi lè mú mi ó dẹ̀ mú omi ó dà sílẹ̀ lẹ̀ ó dẹ̀ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó fi worship Ọlọ́run ẹ wá sọ pé Ọlọ́run sọ pé ẹni bí ọkàn mẹ́ni ẹ tí wọ́n á give lórí ẹ̀ ẹni tó fún gbẹ ọ̀pọ̀lọpọ̀ wa yóò dààmú gbọ̀ọ́gbọ̀ ó mú yányányá bẹ́ẹ̀ ni ó tún mú ó tún sọ̀rọ̀ pé ẹ ti pẹ́ jù náà ẹ kẹ́ ẹ tètè dé bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ọ sọ bẹ́ẹ̀ ẹ ti pẹ́ jù èyí tí mo ti ránṣẹ́ látẹ̀kàn tí mo ní kẹ́ lọ pọ̀ mi wá bàbá àrísìkì láìfi wá lórí ẹ̀yìn ẹ̀ka máa kọ́ lọ náà ṣùgbọ́n kò ń ṣìnà bẹ́ẹ̀ ó lóun ò gbọdọ̀ mú ó mú omi ló dà sílẹ̀ lẹ̀ ó dẹ̀ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó fi worship Ọlọ́run ó bí ọ̀gá ní ìgbọdọ̀ mú ẹ wá ní pé yẹn sọ pé ẹni bí ọkàn àwọn ni ẹni bí ọkàn ẹni ìdààmú kankan ò mú rí pé òrìṣà owó tún ní kí n tó wá lọ worship báyìí láyéláyé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ìdààmú mú ọ̀tá le Ọlọ́run ni èwo ló fẹ́ mú bẹ́ẹ̀ jẹ́ ìṣubú sọ́wọ́ rẹ ní torí pé ọwọ́ rẹ làánú wà ẹni pé ẹni bí ọkàn Ọlọ́run kọ́ àti ó mú Ọlọ́run jẹ́ pàtàkì lọ́wọ́ ẹ̀ arákùnrin yẹn ṣẹ̀ sí Lébánì ó ṣẹ̀ sí ó ní pé màá lọ fọ́ àdá màá lọ pa dànù ọkàn ìbínú bàtà arábìnrin ẹgbẹ́ ó ní olùdókòwò Ọlọ́run ò ṣe mú mi ṣiṣẹ́ ò jẹ́ kí n ṣẹ̀sọ́ Ọlọ́run o ẹni bí ọkàn Ọlọ́run ni ó káàntì Ọlọ́run so much Ọlọ́run ò ṣe ìyẹn pẹ́ lọ́wọ́ Dáfídì ó mú Ọlọ́run lọ́kùnkúndùn ó mú Ọlọ́run ní ọ̀kúnkúndùn lóòótọ́ he has his own flaws he has his own ways ṣùgbọ́n ẹni tó mú ní ohun tí Ọlọ́run kò fi ṣeré ẹ pọ orúkọ Jésù sẹ́ ọ̀tá mi Olúwa ṣí ní ọwọ́ iṣẹ́ Olúwa ṣí ọ̀tá mi ọ̀tá tó ń dààmú ayé mi èmi ò mọ bó ṣe fẹ́ ṣí ṣùgbọ́n fẹ́ kó bá mi ṣí ní ọwọ́ iṣẹ́ lónìí mú ọwọ́ rẹ̀ kúrò ní ara mi mú ọwọ́ rẹ̀ kúrò lórí ayé mi ọ̀tá tó nígbà níṣẹ́ láti bímọ mi kó jìnnà ọ̀tá tó sọ pé níṣẹ́ àti ṣàṣeyọrí mi mo yóò jìnnà ọ̀tá tó sọ pé ní àti dìde láti gbó ńlá ṣe yóò jìnnà ní orúkọ Jésù ọ̀tá tó bá ń du àlàáfíà ní agbó ara yẹn ọ̀tá tó ń dààmú ọmọ yẹn Ọlọ́run alààyè lórúkọ Jésù Olúwa ṣí ní ọwọ́ iṣẹ́ ó yá màmá ńlá ló gbàdúrà orúkọ Jésù àìlèmọ̀kórì màsílẹ̀tàlẹ̀ mẹ́tòlímẹ́kọ́tì màkàìlẹ̀kẹta sọ fún Jésù dáadáa Olúwa ṣí ọ̀tá mi ní ọwọ́ iṣẹ́ ní orúkọ Jésù Olúwa ṣí ní ọwọ́ iṣẹ́ ẹ gbàdúrà orúkọ Jésù Olúwa ṣí ọ̀tá ilé ọ̀tá òde o ọ̀tá inú ìjọ ọ̀tá àdúgbò ẹ̀ńtà àyàntí mi eléyìí ènìyàn abá ayé ẹni jà láì nídìí ní orúkọ Jésù gbogbo agbá mú ayé ẹni dání Olúwa ṣí wọn ní ọwọ́ iṣẹ́ as the Lord to bring their evil works to an end Olúwa ṣí wọn ní ọwọ́ iṣẹ́ lónìí Olúwa ṣí ọ̀tá ilé mi lọ́wọ́ iṣẹ́ gbogbo àyàntí ayé ẹni ní orúkọ Jésù Olúwa ṣí ní ọwọ́ iṣẹ́ màmá gbàdúrà Olúwa ṣí ọ̀tá mi ní ọwọ́ iṣẹ́ lórí ayé àwọn ọmọ mi gbogbo Olúwa ṣí ní ọwọ́ iṣẹ́ ní orúkọ Jésù Olúwa ṣí ní ọwọ́ iṣẹ́ lórí ayé mi ọmọlànà gbàdúrà Olúwa ṣí ọ̀tá mi ní ọwọ́ iṣẹ́ alágbà tí ń dààmú ayé mi alágbà tí ń yọ mí lẹ́nu ní orúkọ Jésù alágbà tó ní òsì ọ̀nà fún mi sẹ́ ikabado kabelegada leprendo sikelebo makandele boko plenega orúkọ Jésù gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa Ọlọ́run sọ pé Psalm 38:20 ó ní make haste to help me O Lord my Olúwa yá láti ràn mí lọ́wọ́ Olúwa tó bá péjọ ọ̀tá bà nǹkan jẹ́ níbo a ti bà nǹkan ọ̀tá ti bà nǹkan méjì jìnnà ṣùgbọ́n tó wá ṣe ni pé Ọlọ́run lè tún nǹkan ṣe bọ́ọ̀ nǹkan mi máa ń bàjẹ́ o àti òdú tó fi gbàdúrà pé kí Ọlọ́run kó yára láti ràn ọ́ lọ́wọ́ Olúwa yára láti ràn mí lọ́wọ́ make haste to help me Olúwa yára láti ràn mí lọ́wọ́
nínú ọdún yára láti ràn mí lọ́wọ́. Tí ò bá yẹ pé Ọlọ́run ni tó dá ìgbà padà fún Sárà, kò bá lọ bẹ́ẹ̀ o. Ẹ pe orúkọ Jésù ní kíákíá. Olúwa yára láti ràn mí lọ́wọ́. Olúwa yára. Tí ò bá ṣe pé Jésù Olúwa ni, Lásárù yóò kú gbé yányán bó ṣe rún yẹn ní ọrùn kú. Bó ṣe rún yẹn tán ló ti rún bẹ́ẹ̀ náà yóò ṣe rún kú. Torí pé Jésù jẹ́ Ọlọ́run ni, ó ti léètì fún Lásárù o, ṣùgbọ́n Jésù ni kò léètì fún. Ó ní ẹ jẹ́ ká lọ jí ọ̀rẹ́ wa. Kò sọ pé ó ti kú, kò sọ bẹ́ẹ̀. Ká sọ pé ó kú yóò kú ni. Ó ní jẹ́ ká lọ jí Lásárù ọ̀rẹ́ wa kó sùn. Kò ló kú, ó ló sùn. Ó ṣe é jí, ẹni tó sùn ṣe é jí. Òun ló sọ pé Lásárù jáde wá. Ẹ pe orúkọ Jésù. Olúwa yára láti ran ayé mi lọ́wọ́ ní ọdún yìí. He said make haste to help me. Olúwa yára láti ràn mí lọ́wọ́. Olúwa yára láti gbèjà mi. Ẹ yára help me o God. Ẹ kò pe orúkọ Jésù màmá. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa yára láti ràn mí lọ́wọ́. Olúwa yára láti gbèjà mi nínú ọdún yìí ni. Olúwa yára láti ràn mí lọ́wọ́ láti sọ mí daláyọ̀ láyé. Olúwa yára láti ràn mí lọ́wọ́. Ọmọ Ọlọ́run ńlá ló gbàdúrà. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ ẹ wà yẹn. Olúwa yára láti ràn mí lọ́wọ́. Make haste to help me. Make haste to help me. Ẹ gbàdúrà ni. Make haste to help me. Ẹ pe orúkọ Jésù. Olúwa yára láti ràn mí lọ́wọ́. Yára láti dẹ́ ẹ̀tọ́ mi gbà ní orúkọ Jésù. Olúwa yára láti wò mí sàn ní orúkọ Jésù. Olúwa yára láti tú mi sílẹ̀. Ẹ gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa yára láti ràn mí lọ́wọ́. Olúwa yára láti gbèjà mi. Ẹ gbàdúrà. Ẹ pe orúkọ Jésù dára dẹ wàṣẹ. Olúwa Ọlọ́run alààyè. Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Olúwa yára láti ràn mí lọ́wọ́. Olúwa yára láti gbèjà mi. Ọmọ Ọlọ́run ló gbàdúrà ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Olúwa yára láti ràn mí lọ́wọ́. Olúwa yára láti gbèjà mi. Can you pray a prayer? Ẹnìkan gbàdúrà yẹn pé kí Ọlọ́run kó yára láti ràn mí lọ́wọ́. Kójú má bàa tì mí. Kí ayé má bàa yọ̀ mí. Ní orúkọ kógun ayé má bàa borí mi. Kí ọ̀fà òkùnkùn má bàa ràn mí. Olúwa yára láti ràn mí lọ́wọ́ nínú ọdún yìí, lórí iṣẹ́ mi, lórí ẹ̀bẹ̀ mi, ní orúkọ Jésù, ní ọ̀nà mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo ní ohun tí Ọlọ́run ò bá fún yàn, kò sí bí èèyàn ṣe lè rí. Ohun tí Ọlọ́run ò bá fún èèyàn, kò sí bí èèyàn ṣe rí. Arábìnrin kan, ó sọ gbogbo ẹ tó mọ̀. Gbogbo ẹ tẹ́ ti mọ̀ ẹ́ tó fún yín, ẹ pánú wọn gan tẹ́ ẹ mẹ́ńṣàn yẹn gan. Olóúnjẹ ó tó. Bẹ́ẹ̀ni, ẹyọ kan láàrin wọn gangan. Olóúnjẹ ó tó. Láàrin gbogbo wọn, ẹyọ kan yẹn lóúnjẹ ó tó mọ̀ yẹn. Ẹ mọ ilé òwe lè tó sì lè pè. Kò sí lè tí kò mọ ayé ẹ̀ mọ́ ẹ, kò mọ ayé ẹ̀ ṣe kankan. Àbí ọwọ́ Ọlọ́run ni ire wà. Mo máa ń sọ pàtó sọ Ọlọ́run ò ṣe mú sẹ́yìn o, tètè gbá mú dáadáa ni. Ọ̀nà àbáyọ kò síbi kankan. Ọ̀nà àbáyọ tó bá wà wàhálà ni lẹ́yìn Ọlọ́run, kò sí nǹkan kan. I can bet it. Mo lè bet it. Ọ̀nà àbáyọ kan wà yàtọ̀ sí Ọlọ́run. Mo gbọ́ Ọlọ́run pé gbọ́ àmì àwọn mi hide under the umbrella of Ọlọ́run o. Ọlọ́run wa, Ọlọ́run yàtọ̀. Ọlọ́run tí mo ń sọ yìí yàtọ̀. Òun náà ni Jésù. Ọ̀nà àbáyọ ọwọ́ Jésù yìí ló wà. That's gbogbo ọmọ Ọlọ́run, gbogbo ẹni sọ pé Ọlọ́run. But Jésù gangan is the center of it. Even the Bible without Jesus is meaningless. From Genesis to Revelation, Jesus speaks about Jesus. Jesus is in it. From Genesis to Revelation, Jésù ló ń pọ́ǹtì sí. Ìwọ fọ́ lórí, ìwọ sì pa ní gìgísẹ̀. Irú ọmọbìnrin yìí, kò sọ pé ọmọkùnrin, kò sọ pé ọmọ máa yìí, the son of this man, you should have pointed to Adam. Ọmọkùnrin yìí, ó ní ọmọbìnrin yìí, ètò Ọlọ́run ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pé máa wọnú ọmọbìnrin yìí wá. The seed of this woman, it never said the seed of the man. Pé the seed of the man dàgbé ọmọkùnrin yẹn ló máa rà pé ó máa bí fún ara rẹ̀ ni. Only the seed of this woman. Ìwọ fọ́ oní orí, ìwọ sì pa ní gìgísẹ̀. Ètò Ọlọ́run ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ yẹn. So he pointed to Jesus.
ọmọbìnrin àwa níjọ́ kan ibi tí Abraham ti rúbọ the Lord will provide ibẹ̀ ní Jésù àti sacrifice Jésù on that very mountain Jésù náà ti kú the Lord himself will provide ṣé Ọlọ́run will provide Ọlọ́run gangan àtàsíwúrẹ́ yẹn tó kù Ọlọ́run gan Jésù gangan Ọlọ́run òun ni ẹ̀bọ tí Jésù sọ is pointing to him. Job, oh no, I know my Redeemer liveth. David in also only will not leave me, the only one to seek corruption. Everything was pointing, even the lamb to cover sin for the Israelite is pointing to Jesus. From Genesis to Revelation is about him alone. Jésù ló ń sọ nípa ẹ̀. Jésù ló ń sọ nípa ẹ̀. Ẹ̀jẹ̀ náà ọ̀dà ẹ̀jẹ̀ yẹn the sheep the lamb ọ̀dà àgùntàn yẹn kékeré yẹn is pointing to Jesus. So God himself is pointing to Jesus. Everything is about Jesus. If you put Jesus out of it, the Bible has no. So gbogbo yẹn lè sọ pé òun mọ Ọlọ́run. But Jésù náà wá dé. Ó ní èmi ní àjíǹde àti ìyè. Ó ní kò sẹ́ni tó fẹ́ lọ sọ́dọ̀ bàbá bí kò ń ṣe nípa ẹsẹ̀ mi. Ó spell the house pé kò sẹ́ni tó sọ pé òun máa lọ sọ́dọ̀ Ọlọ́run tó bá lọ nípa ọ̀nà míì. Failure ni. Pastor jẹ́ pé Jésù nìkan ní gbogbo ẹ̀ ọ̀nà mi lè wà náà jẹ́ pé àwọn tí ó gbàgbọ́ ńkọ́ ohun tí mi mọ̀ ni mo sọ fún ọ and at the end we shall see. Ó sọ bẹ́ẹ̀ ó ní èmi ní àjíǹde àti ìyè ó ní ẹni tó bá gbà mí gbọ́ ó ní bó tilẹ̀ kú ẹni ẹ máa yè ṣáá ni o ẹni tó bá tó ṣèlérí yẹn kó jẹ́ kí n gbọ́ bó sọ pé ó ní àjíǹde àti ìyè ẹni tó bá ṣèlérí pé ẹni tó bá kú tó bá gbà òun gbọ́ ẹni tó bá tó sọ bẹ́ẹ̀ tó bá ní ẹni wọn tó sọ bẹ́ẹ̀ ó jẹ́ kí n gbọ́. He point everything to himself. Ó sọ fún arábìnrin yẹn ló máa fún ẹ ní omi ìyè ẹ pé òní wọ̀ thirsty mọ́ ẹ pé orúkọ omi lásán lọ sọ omi ìyè máa fún ẹ yìí ẹni tó bá mú inú rẹ̀ ẹ o you will never thirsty. That is the word of God. From Genesis to Revelation pointing to him. Lórúkọ Jésù kò ní sọnù lórúkọ Jésù dáadáa àṣẹ gbogbo agbára lórí ayé mi wọ Jésù bá mi tẹ̀lé ẹ̀ bá òun ló lè gbàyàn ó ní àṣeyọrí wà lọ that's why I'm going ó ní kò sí nǹkan mìíràn lè ṣe ó ní ẹni tó bá mọ ọ̀nà míì kò jẹ́ kí n gbọ́ tí ò bá ti ní kọ̀rọ̀ mi nú tí ò bá ti ní ẹ̀mí sọ pé èṣù náà lè ṣe kankan o èṣù á ṣe o ó ń fún àwọn èèyàn lówó one thing mọ́kàn wà ní sell your soul I bless you àgbà tí yẹn bá sell ẹ̀ ìwà aláàmà oríṣiríṣi máa dín ilé máa ga o ilé ìgbà ṣe tó lọ́ fìgbẹ́ jẹ búrẹ́dì nǹkan gidi láyé àbẹ̀ tí ń kó pátápátá ibi tó ń kó gan tó bá ń tọ́ fọ lórí nǹkan ṣé ṣìyà jẹ ò bá àrìrì àtẹrẹ kò yí sí ẹni tó ń gé fún nífun tó yí ọ̀dẹ lọ́dọ̀ ṣé ó yí sí láti yẹ̀dọ̀ ẹlẹ́dọ̀ kò yí sí láti ẹ̀dọ̀ tí ò ṣe tiẹ̀ ẹgbà mọ́ṣà tẹ̀yìn tó gba amúmi tó bọ́ sí tó yí sí lórí gbogbo ẹ̀ lákó rí nìsín ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yá ń kọ́ọ̀bù ọ̀bẹ ń tí ló ń jalè tó lọ́ ń gbé ìbọn jẹ́ tó bá fọ́ lórí òkú nù kò sí ọ̀nà àbáyọ fún ènìyàn láyé kò ṣe ẹ porúkọ Jésù owó ọ̀nà àbáyọ ayé mi là ẹ porúkọ Jésù mìkáì màkóbra àṣàkà ọ̀nà àbáyọ ayé mi làṣẹ ìwọ Jésù lànà fún ayé mi ìwọ Jésù lànà fún mi ní ọdún yìí ìwọ Jésù lànà lórí iṣẹ́ mi make a way out for my life make a way out for me Olúwa yára láti ràn mí lọ́wọ́ Olúwa yára láti ràn mí lọ́wọ́ lórí ẹ̀bẹ̀ mi yìí upon my prayer upon my request lórí ẹ̀bẹ̀ ayé mi Olúwa yára láti ràn mí lọ́wọ́ lórí ẹ̀bẹ̀ mi lórí ọmọ Olúwa yára láti ràn mí lọ́wọ́ láti wò mí sàn láti tú mi sílẹ̀ láti gbà mí là láti dá mi nídè ní orúkọ Jésù Ọlọ́run lánàá gbàdúrà Olúwa yára láti ràn mí lọ́wọ́ orúkọ Jésù dáadáa Olúwa yára láti lọ́wọ́ gbàdúrà sẹ́
ní orúkọ Jésù. Olúwa yára láti ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa yára láti ràn mí lọ́wọ́ orúkọ Jésù dáadáa. Olúwa yára láti ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa yára láti ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa yára láti ràn mí lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè nínú ọdún yìí ní orúkọ Jésù ní kíákíá lórí ẹ̀bẹ̀ mi yìí. Olúwa Ọlọ́run Ísírẹ́lì àní gbàdúrà kí Ọlọ́run Ísírẹ́lì kó yára kíákíá láti ran ayé mi lọ́wọ́, láti ran bísínẹ́sì yẹn lọ́wọ́, láti ran ìrìn àjò ẹ lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Mẹ̀kẹ́tẹ̀lẹ́ makapayaba. Somebody pray. Lapelo pati telea. Mayanda labakusa telebo. Madento libakatelebo. Nikakili makasata. Olúwa gbé ìrànlọ́wọ́ dé fún mi. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́ ni. Olúwa ràn mí lọ́wọ́ ni. Olúwa ràn ayé mi lọ́wọ́. He said the Lord will help me. Olúwa Ọlọ́run ó ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Be pleased, O God. Ní orúkọ Jésù láti ràn mí lọ́wọ́. Be pleased, O God. Láti ràn iṣẹ́ mi lọ́wọ́. Be pleased, O God. Láti ràn ọmọ mi lọ́wọ́. Be pleased, O God. Láti ràn aya mi lọ́wọ́. Be pleased, O God. Láti ràn àwọn èèyàn lọ́wọ́. Be pleased, O God. Láti ràn ayé wọn lọ́wọ́. Be pleased, O God. Ní orúkọ Jésù. Olúwa ràn wọ́n lọ́wọ́. Olúwa ràn wọ́n lọ́wọ́. Ask the Lord to help you. Ask the Lord to help you. Ẹ gbàgbọ́ ẹ sọ fún Ọlọ́run. Olúwa ràn àwọn èèyàn lọ́wọ́. Ràn ayé wọn lọ́wọ́. Gbè wọ́n níjà. Gbè wọ́n níjà. Ràn wọ́n lọ́wọ́. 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 Ask the Lord to help you. Ask the Lord to help your life. Ask the Lord to help your dream. Ask the Lord to help your children. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn ayé àwọn èèyàn lọ́wọ́. Gbé ìrànlọ́wọ́ dìde fún wa ní orúkọ Jésù. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde fún wa ní orúkọ Jésù. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde fún ayé àwọn èèyàn yìí ní gbogbo àtọ́gbà ọ̀gbọ́n fún, ní gbogbo àtọ́gbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run, ní gbogbo ojú ìwọ Ọlọ́run sí ní orúkọ Jésù. Olúwa ràn wá lọ́wọ́ ní màkàí mi kó pẹ̀lẹ́dẹ́. Olúwa ràn wá lọ́wọ́. Olúwa gbé wọn níjà ní orúkọ Jésù. Láti lọ ẹrí ìrànlọ́wọ́ Ọlọ́run ní gbogbo rẹ̀ bá ìrànlọ́wọ́ pàdé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa lórí ẹ̀bẹ̀ yẹn. Olóhun tẹ́ ń gbàdúrà fún. Mo ní kí Ọlọ́run kó ràn yín lọ́wọ́. Kí Ọlọ́run ò lè ṣe bẹ́ẹ̀. Mo ní kí Ọlọ́run ò lè ṣe. Kò sí. Kò ṣòro. Rárá kò ṣòro. Kò ṣòro. Rárá kò ṣòro. Kò ṣòro fẹ́lẹ́ dà mí láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Kò ṣòro fẹ́lẹ́ dà mí láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Kò ṣòro, kò ṣòro, rárá kò ṣòro. Ṣó gbàgbọ́? Kò ṣòro, rárá kò ṣòro. Kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́ dà mí láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́ dà mí láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro bàbá. Kò ṣòro fẹ́lẹ́ dà mí láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Àmì Olúwa sọ̀rọ̀ mi dayọ̀, múnú mi dùn. Jẹ́ rí ìyanu yìí, ìyanu ògo yìí, Olúwa ṣe fún mi. Mú ìlérí ìṣẹ mọ́ mi lára àhà. Agbára wà lọ́wọ́ ẹ o. Agbára wà lọ́wọ́ ẹ. Ọlọ́run kò yẹ kó orí Ọlọ́run ní ọdún yìí. Agbára Ọlọ́run wà o. Agbára Ọlọ́run wà pé kí Ọlọ́run yọjú sí ẹ̀kẹ́ ìyanu yẹn àkẹ́ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, ìyẹn gan tọ́lọ́ bá dìde ẹ̀ mọ̀ pé Ọlọ́run dìde o. Tọ́lọ́ bá sì yọjú sí nǹkan ọwọ́ Ọlọ́run ni. Ìyẹn á mọ̀ pé ṣe pé kí pásítọ̀ mi rí. Bó tẹ̀ nídìí kó sọ pé pásítọ̀ òun rí. Ìyẹn á rí ọ̀nà tó máa gbà wọlé bó ṣe máa ṣe. Ìyẹn ká yàrá rẹ̀ gbà. Ọlọ́run ló ṣe é fún mi. Ọlọ́run ló ṣe é. Ọlọ́run ní yẹn o.
mo ti rí dáadáa rí. Ẹ fi orúkọ Jésù. Ọlọ́run tí ò ṣòro fún. Màyílì kàtàlì màsáìdà. Ọlọ́run tí ò ṣòro fún. Lèkẹ́lì mo kò pọ́ndẹ̀kẹ̀lẹ̀ kò sáàyà. Ọlọ́run tí kò ṣòro fún. Yàkándẹ̀lì mo kò lẹ̀dẹ̀kẹ̀lẹ̀ bọ̀. Ọlọ́run tí kò ṣòro fún. Yàkándẹ̀lì mo kò ṣàtọ́lì mẹ́kẹ́lẹ̀. Ọlọ́run tí kò ṣòro fún. Yèkẹ́lì mo kò pàǹdàkẹ̀lẹ̀ bọ̀. Ọlọ́run tí kò ṣòro fún. Ní orúkọ Jésù yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Ó yẹ rí ìyanu Olúwa. Ẹ rí ògo Olúwa. Lórí ẹ̀bẹ̀ Olúwa dáhùn. Lórí ẹ̀bẹ̀ Olúwa gbọ́. Ọ̀run kó ka lẹ́tà yẹn. Ká fèsì agbára. Ọ̀run kó kọ lẹ́tà yẹn. Ká ka lẹ́tà yẹn. Ká dáhùn níbi àyè ńlá. Ilẹ̀kùn kókó ṣí. Ní orúkọ Jésù. Ẹ rí múnú eléyìí. Ẹ rí múnú àdúrà yẹn. Ẹ rí gbànú eléyìí. Ẹ rí gbànú àdúrà yẹn. Ẹ gba ìwòsàn yẹn. Gba ọmọ yẹn. Gba ọkọ yẹn. Gba ilé yẹn. Gba ìwé ìgbélú yẹn. Ní orúkọ Jésù. Gba àbùkún yẹn. Gba bísínẹ́sì yẹn. Gba àṣeyọrí yẹn. Ní orúkọ Jésù. Gbogbo tí a ń bèrè. Gba ìwòsàn yẹn. Ní orúkọ Jésù. Gba ìmọ̀láradá yẹn. Ẹ gbà á. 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 Ní orúkọ Jésù. Ẹ gbà á. Ó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ ṣe bè níwájú Olúwa. Gẹ́gẹ́ ṣe kánlẹ̀kùn. Olúwa kó ṣe fún yín. Kó má ṣe tì í. Jésù Kristi. Olúwa tágbára wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ gbòòrò ẹ dání. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa wọnú ẹ lọ. Olúwa fi ṣe ìwòsàn fún mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa fi ṣe ìwòsàn fún ayé mi. Heal me through this, O God. Olúwa fi ṣe ìwòsàn fún ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi ṣe ìwòsàn fún ayé mi. Through this, O God, let me be healed. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Let my life be healed. Let my dream be healed. Through this, O God, let me be healed. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, let me be healed. Let there be total healing in my body. Through this, anoint me for a new thing. Fi òróró yàn mí fún ohun ọ̀tun. Anoint me for great things. Anoint my life for favor. Ẹ pe orúkọ Jésù. As I anoint myself with this oil, let breakthrough begin. Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé mi. Ògo kó bá mi gbé o. Ẹ wọ Ọlọ́run kó bá mi gbé. Ògo Olúwa kó farahàn lára mi. Ògo Olúwa kó farahàn nínú ayé mi. Ìkàdàyàbá kó sòtò yàbá. Psalm 20 verse 2. Send thee help from the sanctuary. Kó ràn yàn lọ́wọ́ sí mi. And strengthen thee out of Zion. Olúwa kó ràn yàn lọ́wọ́ sí ọ. As to apply this at all time. Kó ràn yàn lọ́wọ́ sí ayé rẹ̀. Ní orúkọ Jésù kó ràn yàn lọ́wọ́ ńlá. Kí Ọlọ́run kó ràn yàn lọ́wọ́. Kí ayé mi kó gba àmì ọ̀tun. Let your life receive the mark. Mark for safety. Mark for glory. Mark for favor. Mark for blessing. As I anoint myself. Lórúkọ Jésù. Let my life receive a total turnaround. Ní orúkọ Jésù kó rí bẹ́ẹ̀ fún yín. Ojú ò ní tì yín. Ayé ò ní yọ̀ yín. Gbogbo èèyàn tó gbàdúrà yìí. Anoint yourself with it. Ẹ fòró yẹn kara yín. Ọlọ́run lórúkọ kó fi àmì ọ̀tun fún yín o. Kó fi àmì ògo fún yín. Gbogbo àmì táyé fi sí ẹni lára kó parẹ́. Gbogbo àmì ikú. Gbogbo àmì ikú. Gbogbo àmì àrùn kó parẹ́. Gbogbo àmì òfo. Ní orúkọ Jésù. Áìlì màkàrí màsáyà. Gbogbo àmì pé kéèyàn máa ṣìnà láyé. Gbogbo àmì ṣiṣẹ́. Gbogbo àmì kéèyàn máa ṣi ilé wọ̀. Lórúkọ Jésù. Ọlọ́run kó parẹ́. Gbogbo àmì kéèyàn máa ṣi ọ̀nà wọ̀. Kéèyàn máa ṣiṣẹ́. Kéèyàn máa ṣe wrong thing. Ẹni tó bá ṣe wrong thing báwo ṣe rí? Gbogbo àmì pé kéèyàn máa ṣe wrong thing. Kó máa gbé ìgbésẹ̀ tí ò ní mú orí jáde wá. Gbogbo àmì yẹn kó parẹ́. Gbogbo àmì kéèyàn máa ṣi ilé wọ̀. Lórúkọ Jésù. Àmì yẹn kó parẹ́ lónìí. Àmì yẹn kó di asán. Àmì yẹn kó di asán. Àmì yẹn kó di asán. Àmì yẹn kó Ọlọ́run kó ṣẹ́gun ẹ̀. Àmì kéèyàn máa ṣe ẹsẹ̀ gbé. Gbogbo àmì kéèyàn máa ṣe ẹsẹ̀ gbé. Ní orúkọ Jésù. Àmì kó parẹ́. Àmì kó parẹ́. Àmì kó parẹ́. Kẹ́ ẹ máa ró lóore. Kẹ́ ẹ máa rá láàánú. Ní orúkọ Jésù. Kẹ́ ẹ rí olóore. Kẹ́ ẹ sì rí aláàánú.
ó bá ayé yín pàdé bẹ́ẹ̀ ni ó sì rí fún yín láì lórúkọ Jésù Kristi Olúwa tágbára wa àmín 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 lórúkọ Jésù kọ́lọ́run kó yorí ẹ sí agbọ́ ọlọ́run kó balẹ̀ ẹ̀jẹ̀ Jésù kó yí ká in Jesus name. What do you know? I don't know what you have. Begin that prayer in the morning. Lórúkọ Jésù kọ́lọ́run kó so èfó tó wà lọ́tẹ̀ ohun iṣẹ́ yín tẹ́ ẹ lò fún iṣẹ́ kọ́lọ́run kó so èfó ohun tí ẹ fẹ́ kọ́lọ́run mí sí kọ́lọ́run kó mí sí bẹ́ẹ̀ lárí o Jésù lọ́wọ́ àmín àmín. And by God's grace, maybe this week we get to the point. Maybe I told us like it's going to be on Zoom. Maybe I don't know whether this week if the time. I'm now looking at the time now. That I will come sometimes. I will do on Zoom. And I can able to talk to you one-on-one. That I was just able to talk to you. I'll be on Zoom and you can able to talk to me on Zoom one-on-one. Sometimes saying about direction. I don't know. I'm just saying. Let's see. Let's see that you can able to we talk and we'll pray and also we do pray of agreement on that. So, but it's going to be when I open the line, like it's going to be you. People can be there, but they won't able to listen to you. Like I will not accept everyone at once. So if you are, some can be there and later on let one in and let one out, one in out. So you can be free to talk. I'm sorry, it's okay. Ọlọ́run á gbàdúrà tó bá sì gbàdúrà débi kan kò ní ìdí Ọlọ́run ní wòlíì èèyàn Ọlọ́run gbẹ nọ́mbà wá sí pàbíà pásítọ̀ má wọlé ìyẹn gan mo fẹ́ ìgbàgbọ́ mi ti gbé mọ bọ́lọ́run ti ṣe that's it it's okay ìyá ló ṣẹlẹ̀ náà ayé rẹ̀ God bless you thank you see you in the morning ìjáde lọ́sẹ̀ kó ló wá kó bá jáde ní ọ̀sẹ̀ yìí ẹ̀jẹ̀ Jésù kó yí wá ká o kó ló wá kó rángẹ́lì ẹ̀ kó lọ ṣáájú ayé gbogbo kárí àlàáfíà nínú àdúrà kó mú ìyanu wá Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. You are blessed. God bless you, Papa.